Ẹ káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa. A dúpẹ́ torí pé ẹ káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa. A dúpẹ́ fún dídarapọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà láti dìjọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Ẹ rí dájú wípé ẹ pín fọ́nrán yìí káàkiri kí ó lè kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára kí wọ́n lè mọ ohun tí à ń ṣe àti ohun tí à ń jẹ àǹfààní rẹ̀ tí à ń mú wá fún ara wa gẹ́gẹ́ bí ìrántí. Ẹ ṣeun, a dúpẹ́. Gbogbo wa ni a mọ fáwẹ́lì ní èdè Gẹ̀ẹ́sì. Gbogbo wa la mọ̀, ṣùgbọ́n ṣé gbogbo wa la mọ fáwẹ́lì ní èdè Yorùbá? Bá a ṣe ní Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ náà la ní ti Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa rántí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ báyìí a ti gbàgbé, ó ti lọ lórí wa. Lónìí ẹ jẹ́ ká rán ara wa létí torí ó ṣe pàtàkì kí a mọ fáwẹ́lì àti mọ álífábẹ́ẹ̀tì. Ẹ̀yin tí ẹ bá ti mọ álífábẹ́ẹ̀tì, a ti ṣe fọ́nrán kọjá lórí álífábẹ́ẹ̀tì, ẹ lọ yẹ̀ wò. Bí a wá ṣe mọ álífábẹ́ẹ̀tì yẹn, a gbọ́dọ̀ mọ fáwẹ́lì náà kí a lè mọ tí a bá fẹ́ mọ bí a ṣe ń kọ àti bí a ṣe ń ka èdè Yorùbá dáadáa. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ leléyìí. Ẹ jẹ́ ká kọ sí ojú pátákó, ẹ máa bá wa ká lọ. Tọ́, ẹ̀yin èèyàn wa, gbogbo álífábẹ́ẹ̀tì òun náà lẹ̀ ń wò lójú pátákó yìí o. Ojú méje náà ń lọ, méje náà ni, kì í ṣe nǹkan tó pọ̀, kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Tí ẹ bá ti gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ ti rántí. Ìyẹn tó bá jẹ́ pé ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ẹ ti rántí. Ẹ jẹ́ ká jọ kà á. A ní a, e, ẹ, i, o, ọ, u. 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 Ẹ rí i pé kò le rárá. Méje péré náà ni. Gbogbo àwọn nǹkan yìí a ti mọ álífábẹ́ẹ̀tì Yorùbá, a ti mọ̀ torí pé a ti ṣe fọ́nrán rẹ̀ ṣáájú àkókò yìí, ṣáájú fọ́nrán eléyìí. Tí ẹ bá ti wò, ẹ gbìyànjú kẹ́ lọ wo fọ́nrán tí a ṣe kọjá lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Bí ó ṣe pàtàkì fún wa láti mọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe pàtàkì fún wa láti mọ fáwẹ́lì Yorùbá náà. Tí a ò bá mọ̀, kò sí bí a ṣe lè kọ èdè Yorùbá dáadáa, kò dẹ̀ sí bí a ṣe lè ka èdè Yorùbá dáadáa. Ó ṣe pàtàkì fún wa láti mọ̀. Ohun tí a dẹ̀ fẹ́ ṣe ni wípé a fẹ́ kí gbogbo wa ká ní oore ọ̀fẹ́, ká lè kọ kí a sì lè ka èdè Yorùbá níwọ̀nba agbára wa. Àbí ṣé kò ní wù yín ni bí ẹ bá lè ka èdè Yorùbá tí ẹ sì tún lè kọ èdè Yorùbá sílẹ̀? Àbí ṣé inú yín ò ní dùn? Ṣé kò ní wù yín lórí? A dúpẹ́ púpọ̀ wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ sì rí dájú wípé ẹ pín fọ́nrán yìí káàkiri kó lè kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára káwọn náà lè jàǹfààní rẹ̀. Kí ni èròǹgbà yín? Kí ni ẹ rò nípa fáwẹ́lì èdè Yorùbá? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́, ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.